bágogo bá balẹ̀ àmọ́ ro kógókógó ọ̀wà rojo balẹ̀ tá ṣàràṣàrà ahéré-mo-dé bàbá yẹkóyẹkó ọ̀gẹ̀dẹ̀-mo-dé bàbá yẹ̀dòyẹ̀dò òhèrè ilé ni mí bàbá yẹ̀lúyẹ̀lú iná ńlá ni mí Adétúnjí aparawúta òjò pálá mi ọkà tún yẹ̀gbẹ̀yẹ̀gbẹ̀. ọjọ́ bídùn tá a bá wà láyé tá a wà láàyè nínú ìlera tó gbópọn. mo bá Dúpẹ́ Lukman Ọláolúwa owó ọkọ̀ Kádíjà Àbíkẹ́ kórí ojú ọpẹ́ láyé kó bá wọn fèrèkì jóbi. Ọláolúwa ó yá nìṣó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ Ìlọrin Àfọ̀njá ẹnu dùdúyọ ìlú tó tóbi tí ò léegun rárá ẹ̀sìn légungun lé mọ nílé bàbá tó bí ọlọ́mọ làbọ̀pọ̀ lóru bẹ̀. Lukumanu ìwọ lọ́mọ ajé fi kálámù dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú wọn èlò lágbàdì ebi kéwú ni wọ́n gbé lé bàbá tó bí ọlọ́mọ wọn kì í fọjọ́ orí ní Àfọ̀njá sípò nílọrin ẹnu dùdúyọ. Ṣàwó ń bẹ lọ́tún nílọrin amáyọ̀ ń bẹ lósì nílé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ aké ó gbẹrú ọmọ aṣàdúrà gbọrẹ ọmọ ajé fi kálámù dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú Ọláolúwa kó o pẹ́ láyé kó o bá wọn fèrèkì jóbi. Lukumanu ìwọ lọ́mọ òpó kọrọbí títí ń bẹ lálẹ́ ọ̀yún nílé ọmọ ládèrè ọmọ òpó kọrọbí tí ajá àgùnà ajá àṣẹ ọmọ òpó kájà kákẹ́dọ̀rọ̀ yọ lé káwa wẹ̀ ni ó lọ́ba òpó tí ò gbọ́rọ̀ bàbá yín ní ká kọjú ẹ̀ síná iná tí ò gbọ́rọ̀ wọ́n ní ká kọjú ẹ̀ sómi omi tó burú tí ò gbọ́rọ̀ bàbá yín ní ká fi kún ọtí tó burú tí ò gbọ́rọ̀ bàbá yín ní ká fún ọmọ tó le tí ò gbọ́rọ̀ ogun ni bàbá yín ní ká rán rú wọn lọ. Ọláolúwa ọmọ ọlọ́jọ́ òbí ọmọ àfíndesú ni ọ́ ọmọ máìléwá òkú mọ́jà àlékàn. Adìyẹ ń yógún adìyẹ ń kógún nílé yín mọ́níléwá ládìyẹ ọ̀hún ò pamọ́re wọ́n gbádìyẹ tà wọ́n lọ rèé ra pẹ́pẹ́yẹ ń yọ̀gbọ̀n ń pọ̀gbọ̀n bàbá yín ní pẹ́pẹ́yẹ ọ̀hún ò pamọ́re wọ́n gbé pẹ́pẹ́yẹ tà wọ́n lọ rèé rawó awọ ọ̀hún yẹ́yin mẹ́fà péré ọ̀pá kan ṣoṣo bàbá yín gbáwó tà wọ́n lọ rèé rọ̀bọ ọ̀bọ ń lóṣù kiri ìlú mọ́níléwá gbọ́bọ̀ tà ó rajá ajá ń jẹ mí ọmọ káàkiri ayé bàbá yín tó bá játa okòwò rẹ̀ rú ọ̀yún lórúkọ ẹrú tí bàbá yín rà lọ́jọ́ kìíní àná ilẹ̀ ọmọ mọ́níléwá òkú mọ́jà àlékàn. bí wọ́n bá ní kọ́yìn òroko ọ̀yún alóhùn òroko bí wọ́n bá ní kọ́yìn òrodò ọ̀yún alóhùn òrodò bí wọ́n ní kọ́yìn òpọnmi alóhùn òlé pọnmi bí wọ́n ní kọ́yìn òrùkà alóhùn òmọkàárò bí wọ́n ní kọ́yìn ògúnyán ọ̀yún alóhùn òlé gúnyán rárá pín. Ìgbà ó dọjọ́ kan inú bí bàbá yín ló bá sọ̀rọ̀ burúkú sọ̀yún lọ́yún bá ṣubú lulẹ̀ tó sì galagba lúgbú omi ilé ọmọ Máìlẹ́wá Lukumanu òkú mọ́jà àlékàn. nílé bàbá tó bí ọlọ́mọ wọn lérò Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá dọ̀yún ẹbù mu èrò wàlẹ̀ òbó tẹ́ bá dọ̀yún ẹbù wẹ̀ èrò Àfọ̀njá bẹ́ẹ̀ bá ti dọ̀yún ẹbù bọ́jú ẹrú bàbá yín lódòdó tí ń sàn rẹ́rẹ́rẹ́ Lukumanu Ọláolúwa ọmọ àfídesú Máìlẹ́wá òkú mọ́jà àlékàn. Lukumanu kó gbélé ayé kó bá wọn ṣe rere kó fọ́páwó erí kó fèrèkì jóbi lọ́lá Elédùmarè ọba. aya rẹ Kàdíjátù Àbíkẹ́ ló ní kí n bóun kí ọkú ayọ̀ ọjọ́ bí. Ọláolúwa ìwọ ló lọ́jọ́ òní kó máa jó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ níwájú abínú ẹni. Lukumanu ọmọ mọ́rílé wà ńlẹ́ ọmọ bíríkì tamáṣọ kẹ̀kẹ́ mẹ́ta dídùn aṣọ lògìdì ẹwà.